ìbò ló dé ìmúra rẹ̀ yìí mọ̀ pọ̀ lẹ́ni kí ló ń ṣẹlẹ̀. ó mọ̀ pé òun ni Love Yétúndé ọmọ Látúnjí ó ń ṣe birthday ni èmi gangan ni màá lọ kí mo gbọ́dọ̀ múra àwọn tí a ní France lórí yẹn aya Adébùkọ́lá ọba ó yá. ẹ jẹ́ àṣerere láyé wa kí wọ́n ó lè ròyìn wa nígbà tí a bá kú tán ilẹ̀ ń sùn ilẹ̀ ń mọ́ ọlọ́jọ́ ń kájọ o adúpẹ́ fọ́ba rere pọ́jọ́ òní bá wa láyé Zainab Ọlátúnjí Love Yétúndé àyájọ́ ọjọ́ òní ló délé ayé merci brukum happy birthday to you Yétúndé ẹ̀mí tó sọdún èyí àṣẹ púpọ̀ ọdún láyé nínú owó nínú ọlá nínú rírí ṣe àìkúbalẹ̀ ọ̀rọ̀ aya Adébùkọ́lá Bámidélé ọba ikú ò ní pa yín o àrùn onígbé yín dé France ló ti ń pawó ẹ̀yẹ wá sílé àfíjú makeup artist ikú èpẹta lójú ìran ò ní kanjú kú ọdọọdún là ń rórógbó ọdọọdún là ń ráwùsà ọdọọdún là ń rọmọbì lórí àtẹ ìyá ẹwà ìyá Adédàmọ́lá Fuad ìyá Ọlábísí o Fétí Àbẹ̀bí bó ti wù kó pẹ́ láyé tó ò ní tọ́náwó sàrí ọmọ ọlọ́jọ́bí máa wọlé mọ́ra bá mo bá ọ yọ̀ mo bá ọ dúpẹ́ Love Yétúndé okúkú tí gòkè odò káfárá tó já aya Bámidélé o ọmọ kìrún agùnbẹ́ onílẹ̀ òbí agbórí orókò ète ọmọ ẹrú ògbọ́dọ̀ dèrè níjìnínní Zainab márùn mayan òrí pọ́jọ́ òníyẹ ó yá jẹ́ kí n fẹsẹ̀ kọ́ délé bàbá tó bí ọlọ́mọ Ìdànrè mọ́jú ọba ọmọ afílà sójúsóge ọmọ afàdánsẹ́bọ ọmọ amúgbábù ọmọ aládàn fùfù létí òkè ọmọ oníbù owó àgbọ̀n gbẹ ọmọ olókè tí wọ́n gùn lọ́jọ́ ọdún ọmọ ẹlẹ́wọ̀ta bìdíkùkù lórí òkè òkúta ọmọ olókè tó kanlẹ̀ tó dàbí ìṣẹ̀kẹ̀rẹ̀ idẹ ọmọ láńpapà tó ń sàn lọ́nà àbàdà ọmọ olómi tó ń kán sílẹ̀ tẹ́rẹ́tẹ́rẹ́ lórí òkúta ó ní tí wọn ò bá dáhùn lóhùn wo òun á dá wọn ọmọ apàdánjẹ ọmọ apàdánfò lala àti gòkè Ìdànrè bí ẹkún àti sọ̀kalẹ̀ bí ẹ̀rín olókè mẹ́rìndínlógún mẹ́rin àdúróbọ mẹ́rin àbẹ̀rẹ̀bọ mẹ́rin akúnlẹ̀bọ mẹ́rin tó kù ẹ̀yin ló mọ̀ tẹ́ fi ń ṣe níbẹ̀ bàbá tó bí yín lọ́mọ Ìdànrè ìlú tókè yíká ìlú tó fòkè ìbora bí aṣọ ọlọ́dúnmọ́dún olóṣù mọ́ṣù Zainab Ọlátúnjí Love Yétúndé adúpẹ́ ọkọ rẹ̀ ń kọ́ ọ Bámidélé Adébùkọ́lá ọba ọkọ rẹ̀ òun ló ní mọ́ sọ fún ẹ wípé happy birthday to you.